Àríkẹ́ alágolo. Sáré ṣeré alágolo. Àmúrè. Ẹ ǹlẹ́ o, ladies and gentlemen, sálàáfíà mo bá yín o. Èmi bàbá yín tún ni o. Èmi bàbá yín tún ni o. Tásíkò bàbá táwà. Kúrúkù jẹ́jẹ́ bàbá tàrẹ́jì. Ìjẹ̀bù òṣèjẹ́ nìkan bàbá tá ìbá. Ẹkùn ọkọ táàbá. Mo dún dé o. Eégún sorí tuntun yá náà lọ́ọ̀ ní pé yẹn ní ìràwọ̀ tí ń bàgbà lẹ́rù. Mo tún dé ẹ káàbọ̀ lórí àkọ́tún ètò yín ètò wa. Ìwé àwọn àgbà níbi mo ti ń kọ yín lówe. Ẹ ǹlẹ́ o. Ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ kẹtàlá. Ìwé àwọn àgbà chapter 1:13 tó kà báyìí pé ẹni bá fẹ́ jẹun gbọ́n-gbọ́n ó gbúdọ̀ tilẹ̀kùn gbọ́n-gbọ́n. Ẹni bá fẹ́ jẹun gbọ́n-gbọ́n ó gbúdọ̀ tilẹ̀kùn gbọ́n-gbọ́n. Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ni ìtumọ̀ gbọ́n-gbọ́n gan? Ìtumọ̀ gbọ́n-gbọ́n ni pé kéèyàn ti nǹkan pa. Kó di nǹkan pa bẹ́ẹ̀ kó wọ̀ kó sì pa pátápátá. Ìtumọ̀ gbọ́n-gbọ́n nìyẹn o. Pátápátá ọ̀rọ̀ gbọ́n-gbọ́n ọ̀rọ̀ míì tá a lè lò dípò pátápátá ó ní gbọ́n-gbọ́n. Àbí ní tí mò ń sọ yìí bẹ́ẹ̀ ni ìtumọ̀ rẹ̀ ni o. Ẹ má fẹ́ jẹun gbọ́n-gbọ́n ó gbúdọ̀ tilẹ̀kùn gbọ́n-gbọ́n. Irú ìgbà wo ni àwọn bàbá wa máa parú òwe ìmúrasílẹ̀, òwe ìgbáradì, òwe tí àwọn bàbá tí wọ́n fi máa ń gbàyàn lára jì pé tó bá mọ̀ pé o fẹ́ ṣe àṣeyọrí, ìwọ akẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe àṣeyọrí, tó fẹ́ yege nínú ìdánwò rẹ, nínú ẹ̀kọ́ rẹ, o gbúdọ̀ kọ ojúmọ́ ìwé rẹ kó o kàwé rẹ gidi gan kó yé ọ dáadáa. Ìwọ ọmọọṣẹ́ tó fẹ́ di ọ̀gá tí wọn náà fẹ́ di ńlá láyé, o gbúdọ̀ farabalẹ̀ lẹ́nu iṣẹ́ kó o fara burúkú balẹ̀ kó o lè máa jẹ́ pọ̀nmọ́ aláta lẹ́nu ìkọ́ṣẹ́ kó o fara burúkú balẹ̀ kó o kọjú mọ́ṣẹ́ kó o yé sáńbi iṣẹ́. Ìwọ tó fẹ́ lapa rere láyé tó fẹ́ lèèyàn gidi láyé, o gbúdọ̀ farabalẹ̀ kó o fara rẹ jìn fún nǹkan tó fẹ́ ṣe. Gbogbo téèyàn bá gbé dání, gbogbo iṣẹ́ téèyàn bá gbé dání, kéèyàn kọ́ gìrì mọ́, kéèyàn fi gbogbo ara sí, kó fọkàn sí, kó fi yè sí, kó fi làákàyè sí, kó wọnú ẹ̀ lọ gidi gan. Ìtumọ̀ rẹ̀ nù pé ẹ má fẹ́ jẹun gbọ́n-gbọ́n ó gbúdọ̀ tilẹ̀kùn gbọ́n-gbọ́n ni o. Ó bá fẹ́ jẹun gbọ́n-gbọ́n tó bá fẹ́ ṣe dáadáa o gbúdọ̀ kó gìrì mọ́ tó fàálẹ̀ mọ́ gidi. Ìtumọ̀ rẹ̀ yẹn o. Ìwé àwọn àgbà orí kìíní ẹsẹ̀ kẹtàlá. Ẹni má fẹ́ jẹun gbọ́n-gbọ́n ó gbọ́dọ̀ tilẹ̀kùn gbọ́n-gbọ́n. O gbúdọ̀ ṣetán àti ní akíkanjú márùn nǹkan tó bá bá ṣe ni o. Ẹ wo ọ̀rọ̀ mi ò lópin sí yín o. Èmi ni ti yín ní tòótọ́ o. Tásíkò bàbá táwà. Àgbòrìn tán lórílẹ̀ o. Ẹ wò ẹ ǹlẹ́ bẹ́ẹ̀ o. Ẹ kú ìkàlẹ̀.